bàbá géèmù kan mà ti yọ lẹ́ni. géèmù. bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ gba géèmù tó yọ. ṣé géèmù bí oní tẹ́ntẹ́. irọ́ ẹ̀gbá. àbí àwọn tí wọ́n ta dá sí. ìyẹn tún kọ́ ẹ̀gbá. àbáwọn tí wọ́n ṣe pínkù àbíkú tẹ́kọ̀. alẹ́ ẹ̀gbá ṣe mo géèmù tí mo ń sọ̀rọ̀ nípa ẹ̀. yahoo ni mí. yahoo ni ọ́. bẹ́ẹ̀ ni yahoo ni mí. yahoo ló ń pè géèmù. ènìyàn fẹ́ kí n sí. nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni pé mo fẹ́ kẹ́ jẹ́ bàbá salẹ̀ fún mi. èmi. so that tí mo fẹ́ bá gbọ́ǹtì sọ̀rọ̀ ẹ máa bá mi bá wọn sọ̀rọ̀. àwọn èèyàn ti júwèé yín fún mi ní wípé ẹ mọ̀ ń pa ẹ̀. ẹ mọ̀ tó ṣẹlẹ̀ tẹ́ ẹ bá ṣáà lè ṣe bàbá salẹ̀ fún mi. ẹ mọ̀ nǹkan máa gbé yín dání lọ sí ọ̀dọ̀ Àbáyọ̀mí Abbas Kasali. èmi náà ṣe birthday mo fẹ́ lọ síbẹ̀ láti lọ kí wọ́n wí pé happy birthday to you Àbáyọ̀mí Kasali, long life and prosperity. ìgbà ọdún kan ni o, ìwòye ọdún tó bọ̀ Amẹ́ríkà ìlú èbúlẹ̀ máa ti ṣe. ẹ̀gbọ́n mi ẹ̀ nífẹ̀ẹ́ lè ṣàṣemọ lágbára ṣe Lédùmarè. tí wọ́n bá ta ikú ní kọ́bọ̀ kan kò ní délé yín o, lágbára ṣe Lédùmarè. ẹ̀mí yín á túbọ̀ gùn. àwọn tẹ́ ti wà wájú wọn ẹ̀ ní dèrò ẹ̀yìn. àwọn ọmọ tẹ́ bí ẹ̀yin lẹ máa jèrè wọn. ìyàwó yín á jèrè yín, gbogbo fámìlì yín á jèrè yín. ẹ wá bẹ́ẹ̀ lọ́mi pé ta ló ní kí n fi Aishat àwọn náà ní kí n fàtìkò kí Àbáyọ̀mí Kasali wípé long life and prosperity. ìgbà ọdún kan ni o, ìwòye ọdún tó bọ̀ Amẹ́ríkà ìlú èbúlẹ̀ máa ti ṣe o. gbogbo ìdílé wọn aṣoríire wọn ní wáyé ti, ìyàwó yóò ní wáyé ti, àwọn ọmọ yóò ní wáyé ti. happy birthday to you Àbáyọ̀mí Abbas Kasali, long life and prosperity. ẹ mọ̀ nǹkan ẹ pàdé mi lọ́hùn.